You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. These will notify you once we drop a new video. Thank you. bí ṣùṣù ẹ wò mí títí ẹni mò ń jó èmi tí mi ò mọ̀ èmi tó jẹ́ wípé ẹ̀yin lẹ ń jowú mi ẹ̀yin lẹ mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀yin lẹ mọ̀ pín ọ̀rọ̀ ẹ̀yin. Lizzy Anjorin, who recently came back from UK, starts her show by tackling topics suggested by her viewers. She revealed to her fans that she sings, she's also a presenter, she sells beauty products, clothing materials, and she added that her husband sells cars. She went on to advise her viewers as she talks generally about life. She mentioned people can open a fake account to attack each other. She revealed how she reconstructed her house as she mentioned that she spent a lot of money. She also keeps debunking rumors that she is pregnant because there were rumors that she traveled out to give birth. Lizzy Anjorin warns vloggers on YouTube to stop cooking stories about her life and family, as she specifically called out a YouTube channel. She jokingly talked about customers who wants to have her husband in a private meeting. Assalamu alaikum warahmatullahi wabarakatuh to my lovers all over the world. How are you doing, guys? Ṣé dáadáa lẹ wà? Ẹ jẹ́ n gbéra sọ mo ń bọ̀ torí àwọn kan nǹkan tó ń wò kiri kò yé mi, kò tiẹ̀ yé mi. Oríṣiríṣi nǹkan náà ń wò, tẹ́ ń wò kò yé mi. Kéèyàn má lè travel. Oríṣiríṣi alájà Ayọ̀ wá bá mi sún kínní. Oríṣiríṣi lẹ ń sọ. How are you? I miss you guys. Bá mi ra sọ báyìí má jò jábọ̀jọ̀. Ó ṣé. I miss you guys. I miss you so much. So much, so much. I miss you guys. Kí la máa ṣe o, kí la máa ṣe o, kí la máa ṣe báyìí. What's up? How are you doing? I posted a video. My last post, I posted a video of a house and the before and after of a house, and I want to tell you some things because they'll have many topic to treat. There was a friend, a customer. She said I should treat a case about ladies, that hardworking ladies, they hardly see men, good men. And another one said, Liz, I want you to tell me more about properties. And one uncle said he won't send money to Nigeria, that his friend and family should help him build a house, and at the end of the day, they mess everything up. Up to now, they didn't build any house and they didn't give him his money. Kile mú bọ̀, ẹ má worry, mo mú a lot bọ̀. A lot ó yapa, báàlẹ̀ ẹ̀fẹ́ sí, kò tí mo mú bọ̀ yapa. So Ayọ̀, jọ mo ní dẹ̀, bá mi gbé kíní síbí, sún eléyìí sẹ́yìn, gbẹ́yọkàn yìí síbí, ẹyọkàn yìí. Ó ṣé, God bless you. Bless you, bless you, bless you. God bless you. So ojú lọ̀rọ̀ wà, kí lè ráwọn tèmi kájọ sọ̀rọ̀ dáadáa. So I don't know which topic should I treat today. I have so many things. Kí n fi lè ṣe give away. Mo dẹ̀ ní nǹkan tí mo ṣe give away o. Ṣé mọ̀ pé à ń sọ̀rọ̀ cocoyam náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Pardon me, my name is Lizzy Anjorin Aishat Lawal. That song you just listened to, the first one is by Lizzy Anjorin, the second one is by Lizzy Anjorin. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ pé mo ń kọrin, mo máa ń kọrin, mo máa ń present, mo máa ń ṣe so many things, mo máa ń ṣe MC, mo máa ń kọ event. Tẹ́ bá fẹ́ ralé, tẹ́ bá fẹ́ talẹ̀, tẹ́ bá fẹ́ ta mọ́tò tàbí ẹ fẹ́ ra mọ́tò, Mr. Lawal ló wà ní in charge yẹn. Then tẹ́ bá fẹ́ wọ aṣọ, kò yé yín, ó lè simple kó classy, kò yé yín nǹkan tí mi sọ. Aṣọ tẹ́ pé máa wọ̀ tó máa wà comfortable, kò yé yín. Àwọn aṣọ tẹ́ pé tẹ́ bá wọ̀, ẹ lè wọ̀ fún dinner, ẹ lè wọ̀ fún wàǹbẹ̀, ẹ lè wọ̀ fún classy event. Ẹyẹ méjì ń jàṣà. Tẹ́ bá dẹ̀ ń wọ àwọn gold ìgbàlódé, àwọn gold tó jẹ́ pé kò pé méjì,
ẹ lè rí kọ́pì ẹ̀ àti tọrùn àti tetí àti tọwọ́ lóríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn tẹ́pẹ́ yọkun ẹ̀ ní sample, aṣọ wa náà sample ni. Tó bá fẹ́ jẹ́ pé ẹ fẹ́ ṣe ara lẹ́ṣọ̀ọ́, ẹ mọ̀ pé bí wọ́n ṣe máa ń ṣe ara lẹ́ṣọ̀ọ́. Soyoyo kí n dẹ̀ sọ fún ẹ̀yin tèmi, Soyoyo I'm doing 50% discount on Soyoyo. Irun mi jọ̀lọ̀ àti fọkómọ́ everything mo ti gé owó ẹ̀ sí 50%, as in mo ti gé owó ẹ̀ sí, mo kàn fẹ́ ṣe it's 70, mo fẹ́ ṣe fún 72 hours, so the promo is going to last for 72 hours on Soyoyo fọkómọ́ pọ̀nmọ́ funfun, so 50% off. Ó ní bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So you can join me on my Facebook, Costly Alaja, Lizzy Anjorin Costly Alaja on Facebook. So ẹ̀yin womb watcher, máa ṣe yín léṣe o, máa nà yín, máa bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú yín sí ojú yín máa mọ́. Ṣé ẹ rí pé mo straight, ẹ rí bí mo ṣe sexy, ẹ̀yin ò ríran àbí? Àbódìgbà tí n bá fi super glue sójú yín, ẹ rí flat tummy, ẹ rí gbogbo ẹ̀, bóyá straight. Ọlọ́tẹ̀ nìyí. I want to talk about let me talk about life generally. Ladies, most especially, like I used to tell you guys that I don't have much to give you, but ọ̀rọ̀ ẹnu yìí mo lè fún yín níwọ̀n bàtà agbára mi ká. Torí èmi náà tí n bá ṣe program tán, I will go back and watch the program, so I learn from it. Number one, the deepest secret to every woman's success is to mind your business. Mind your business on everything. And if you want to lie, lórí irọ́ is allowed. You can lie on everything you do. You can lie on everything you have. As a matter of fact, you can lie that you own the world when you have nothing. It's allowed. You can fake it till you make it. But if you don't mind your business, you will fail at the peak of everything. That is the deepest secret I want to tell you guys today. You need to share this program, share this program, share this program, share this program. Costly Alaja on Facebook, Lizzy Anjorin Costly Alaja. Ẹ fẹ́ rí pa ni. Lizzy Anjorin Costly Alaja lórí Facebook. Mi ò gba tikini tí mò ń lò yìí gan, but màá lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Costly Alaja on Facebook. Share this program. Share this program. Tell people. As a woman, you have to mind your business. In the process that you don't mind your own business, everything will just blow away. Bí atẹ́gùn. Everything máa lọ, ó kàn máa lọ. Ayọ̀. Bá mi ò ṣe kíní ẹ̀yìn yìí ṣó wà on ṣá. Ó wà on. You see, I'm a very friendly and humble person. That is my pure personality. But if I have a project at hand, I can be, how can I put it? I can be very scarce. If I have a project at hand, I can be very scarce. I can use anything around me to crack jokes, just to put smile on face of my people. You don't understand me. I can crack jokes with anything. Like I crack jokes with my husband, with Arike, with anything. Yes, because èmi máa ń rẹ́rìn gan. Mo gbádùn kí n máa rẹ́rìn. Mo fẹ́ràn ẹ̀rín gan. Mo like ẹ̀rín gan ni o. Mo gbádùn ẹ̀rín gan. Mo máa ń ṣeré gan. Tí o bá ti mind the business ẹ lórí gbogbo ohun tó lọ ń fún ẹ as a woman, tendency wà kó jẹ́ pé ọlọ́mọ yẹ kí gbogbo eré kọjá lọ lórí wa. You see, some people will tell you pé building a house is a vanity, buying a car is a vanity, everything to them is a vanity. Wọ́n ti gbàgbé pé poverty gan babaláyàláyà vanity ni. You need to choose your vanity very well. Wàá wà careful tó bá ti fẹ́ yan vanity tiẹ̀. Kò sí ẹ̀dá Ọlọ́run kan tí ò rí oore ọ̀fẹ́ gbà. Kò sí ẹ̀dá Ọlọ́run kan. I repeat pé ẹ̀dá kan wà láyé. Ẹ̀dá tí ò bá ti rí oore ọ̀fẹ́ gbà ò lè sí lórí ilẹ̀ alààyè. Oore ọ̀fẹ́ pé oríṣiríṣi ni. Ẹlòmíì
ńgbà tó bá rí oore ọ̀fẹ́ tí ẹ gbà kí ló fi ṣe tó bá rí oore ọ̀fẹ́ gbà wá bìlì pé o ìwọ o ti arrive. You need to go and watch that video I posted maybe few hours ago. I posted a video. Kí ni mo fẹ́ fà fún yín nípa video yẹn ni wípé I have a top secret about that video and I will tell you today. When I bought that house, kò sẹ́ni tó mọ̀. When I was reconstructing it, kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó mọ̀. I was trying my best. Go and check before and after of that house. The money I spent láti reconstruct ilé yẹn can actually buy another 4 buildings. Kò sẹ́dọ̀ Ọlọ́run tó mọ̀. Ọ̀nà méjì mẹ́ta níbi tí mo ń lọ lẹ́ni. That is why you need to share this program and you need to watch this program and you need to go back to that video and rewatch it. Because I mind business ẹlòmíì. Ó ti kọsẹ̀. Kò dẹ̀ lè get track ẹ̀ mọ́. And you now realize one fact ilé ayé yìí pé àwọn èèyàn kan tiẹ̀ wà tá hate láwùjọ akórìíra wọn and they are doing well. Ìwọ ló hate wọn. Èmi ni mo hate wọn. Ọlọ́run tiẹ̀ jẹ́ kí n bá yàn hate yàn. But these people, they mind their business and that is why they will keep doing well. What is your own job? Your own job is your own main job is to look at people when they were celebrating and crush them down. Crush them down with lies. Crush them down with talks. Crush them down with everything you have. Ẹlòmíì fake account ló máa create. Ló máa fi crush ọmọlàkejì tó ń ṣe dáadáa down. Ẹlòmíì ọmọlọ́mọ ló máa kó jọ. Ẹlòmíì irọ́ ló máa pa. Ló máa fi crush ọmọlàkejì ẹ̀ down. Ó gbọ́ mi kan tí mi sọ fún ẹ. Ó lè sọ fún mi pé ó lórí ọ̀fẹ́. Nígbà tí o ní orí ọ̀fẹ́ tiẹ̀ kí ló fi ṣe? Let me tell you a story about that house. Nígbà tá ra bẹ̀ yẹn, ordinarily another celebrity or some celebrities ọjọ́ tí wọ́n rà náà ti máa gbé síta bí wọ́n ṣe ń ṣe renovation ẹ̀ náà ti máa gbé síta bọ́n ṣe máa ṣe gbá. Ọjọ́ tán gbé síta náà ti máa ṣe gbá. Oh, sorry. Ọjọ́ tó ti rà náà ti máa gbé síta bọ́n ṣe ń ṣe bọ́n ṣe ń kẹ́rù síbẹ̀ bọ́n ṣe ń gbé pop síbẹ̀ bọ́n ṣe ń crack everything down bọ́n ṣe ń ṣe everything náà ti máa gbé síta. I didn't do that. I did not do that. I was working under ọjọ́ jíjẹ ọjọ́ àìjẹ ọjọ́ 1 naira ọjọ́ 2 naira mo mú lọ síbẹ̀ mi ò gbé síta fún yín pé mo ra lé. Mi ò gbé síta fẹ́ dá Ọlọ́run kankan pé mo ra lé. I can remember I spent like 43 days in hospital. Nígbà tí mo ṣe project yẹn lọ, my enemy was sick. Ọ̀tá mi sick. Aruki can testify to this. Aruki came to the hospital. Wọ́n ti fún mi dìbò, wọ́n ti gún mi. Kò síbi tó fẹ́ gún mọ́ lára mi. Tí n bá ti lò 3 days or 4 days, màá tún padà sí di site yẹn. Inú ẹ̀ náà ni mo ti máa wá jó, máa wá wọṣọ. Inú ẹ̀ náà mo ti máa lọ sí site, lọ wo àwọn onílẹ̀ ṣe gbogbo ẹ̀. I have many things that I do. But you fail to see that in me because mi ò gbé síta. Torí pé mi ò ṣe kíni, torí mi ò gbé síta. Go and watch that house. When I bought that house, there was no swimming pool. There was no garage. There was no standard POP. Though the environment is very nice. The environment of the house is fine. The environment wà pa. And ilé ń bẹ̀ yẹn wọ́n. Actually, I can actually use same owó láti lọ ra ilẹ̀. Ká wá bẹ̀rẹ̀, ká wá kọ́. But nígbà míì wà, wọ́n ní pé
kó tóbi òun kọ́ ni kókó ó lè kéré but nǹkan tó wà nù ẹ̀. And ask me what prompted me to do this house. That was a day someone introduced me to a guy. He just bought a house in that estate. And someone introduced me to him that I should do interior of the house. And the guy asked me, do you have a house in this place? I said, no, sir. He said, I can't give you that project. The house here are very expensive. Money, I know, sir. If you don't have house in this estate, I can't give you my house to handle. Mo lọ jókòó pé so bá ma bá yàn ṣe interior because we have to do some things. Tẹ́ bá lọ wo létí mo post yẹn ẹ rí pé kò sí ná kì í ṣe pé bóyá ẹ rí former POP tó wà ńbẹ̀ ẹ rí the kind of lighting tó wà ńbẹ̀ ẹ rí so many things tó wà ńbẹ̀. Bedroom, go and check everything. The bedroom, the kitchen, everything, go and check it. And of course, I have good people around me. These good people that I have around me, they don't have money to give me, but they can advise me. I have a guy very close to me. Ọba ló máa wà mí kiri. Ó ní alájà. Ó ní ẹ̀dẹ̀ ra nǹkan síbí báyìí. Ẹ̀dẹ̀ ra property síbí. Mo ní ìyẹn kọ́ ló ṣe mí jàre wo ọ̀rọ̀ business mi ló ṣe mí. Èèyàn máa náwó, èèyàn máa ṣe èèyàn máa. At the end of the day, the guy and Arike, they persuaded me. And now they bẹ̀rẹ̀ mi ò gbé síta. Ọjọ́ jíjẹ, ọjọ́ àìjẹ. Kò sẹ́ni tó rí mi. Mo wá ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà tí mo ṣe tán mo gbé síta. Nígbà tí mo gbé síta ẹlòmíì rò pé mo fi ń pó ẹlòmíì rò pé mo fi ń oppress èmi tí mo gbélé síta mo fi ń polówó ọjà mi. Èmi tí mo gbé ilé síta mo fi ń ṣe kíni mo fi ń polówó ọjà mi. And within 15 days àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní attack mi. Mo lọ sí Mecca 10 or 15 days àbí Àríkẹ́ inú ẹ̀ mo ti lọ sí Mecca. As a matter of ó dẹ̀ pé Mecca gan ni mo ti post fídíò lẹ́yìn fún ìpolówó. Mo dé láti Mecca. All I could gain from people is èmi ń jowó èèyàn kan èmi ń láre èèyàn kan ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣé èèyàn máa ṣerú project yẹn ó máa rí pé ọmọlàkejì òun exist. Ṣé ẹ̀dá tó ń jowú èèyàn tó ń jowú ọmọlàkejì ẹ̀ ẹ̀dá tó rí pé ọmọlàkejì òun bímọ àbó lọ́kọ ṣó lè ṣerú project tí mo ṣe yẹn. As a single woman, consider my age, my status. Ẹ dẹ̀ wò mí ṣùṣù ẹ wò mí títí ẹni mò ń jó èmi tí mi ò mọ̀ èmi tó jẹ́ wípé ẹ̀yin lẹ ń jowú mi ẹ̀yin lẹ mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀yin lẹ mọ̀ pín ọ̀rọ̀ ẹ̀yin lẹ mọ̀ tó dá wàhálà lẹ̀ gbogbo irọ́ tó dẹ̀ fi fake account pa ẹ dẹ̀ ń believe ẹ̀ over me. Èmi tí mo ṣe tilẹ̀ mímọ́ dé. And let me tell you something. This is where I'm going to. The deepest secret of life. When you get to a stage in life, fear nobody, beg nobody, except Almighty Allah, your God. Since your own heart is pure. Tí heart ẹ bá ti pure, ọmọ gbàgbé ìtókù. Wọ́n dẹ̀ wò mí ṣùṣù. Inú ẹ̀ ni mo ti gbọ́ you are too proud. Ẹ jọ̀ọ́ ẹ̀dá tó proud ó lè construct irú nǹkan bẹ́ẹ̀ yẹn obìnrin àtẹ̀yìntọ̀ ọmọ kékeré single ẹni tó ní ìlà tó ní gbéraga ẹni tó ní ìlara kò sórúkọ tẹ́ ẹ pè mí tán. Ẹ fail láti wo kí lẹ́ni put together nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń wá kiri ni pé báwo ló ṣe rówó. Ó wá gbé torchlight moment tí wọ́n gbé torchlight yẹn tèmi bá gbé torchlight wọlé ayé tiẹ̀ bẹ́ẹ̀ yẹn mi ò ní rí ẹ̀mí àlàáfíà àti focus láti ṣerú project tèmi ṣe yẹn. How can you tag someone that is working so hard, jealous, bitter? Ẹ funny o ọmọ aráyé ẹ funny ọmọ aráyé ẹ funny gan ẹ̀dá tí you see láti rí block mọ́lẹ̀ fún ẹ nílé ayé it means pé ọpọlọ ẹ
ìgbésí ayé ẹ ò rí tẹlòmíì rò mọ́. If you are not focused, o lè ṣe àwọn nǹkan kan nílé ayé. Ibi tí mo ń lọ fún yín nìyẹn, but mo gbọ́dọ̀ lọ gbé story yẹn wá kí n fi rán yín létí. And when some things mo kàn máa wúra mi báyìí, wọ́n ní mò ń jowú, ta ni mo kàn wá wò pé ẹjọ́ ẹni tó ní mò ń jowú ọdún wo ni mo ti rí, màá ní Àríkẹ́ gbà mí. Torí pé ràbọ̀ràbọ̀ project tí mo ṣe yẹn kò tí ì tán lára mi financially, physically, mentally, psychologically. Ohun tí mo fẹ́ sọ fún ẹni wípé tó o bá fẹ́ jẹ́yàn láyé o ò gbọ́dọ̀ ro ohun táyé fẹ́ sọ. Nítorí pé o ṣe dáadáa láyé wọ́n á sọ̀rọ̀, o ò ṣe dáadáa láyé wọ́n máa sọ̀rọ̀. Moment tó bá dẹ̀ ti ń ṣe dáadáa o ti dọ̀tá àwọn tí ò ṣe dáadáa. Then you don't need to look back. You need to stand tall. As a matter of fact, o máa ní ìdìgbéraga ń gbà yẹn. O máa ní ìdìgbéraga torí pé tó o bá ti ní ìgbéraga lójú ọmọ aráyé o ò lè jẹ́yàn. Welcome to Nigeria, where they see successful personality as proud or arrogant. Òyìnbó tí àwọn ẹni ń ṣe dáadáa láyé, òyìnbó tó fi ń qualify nípa onígbéraga, o proud, o arrogant. Òyìnbó tó fi ń qualify nìyẹn. If tí mo bá jẹ́ pé ijọ́ tí mo ra lé yẹn mo sáré gbé síta ni, definitely bọ́n ṣe attack mi ẹ̀ náà ṣe máa attack mi. Wọn ò dẹ̀ ní jẹ́ kí n kọ́ lákọ̀ọ́yanjú, wọn ò ní jẹ́ kí n yanjú ẹ̀. Bọ́n ṣe set me up yẹn, bọ́n ẹ ṣèkà fún mi yẹn, bọ́n ẹ máa ṣe nìyẹn, wọn ò ní jẹ́ kí n yanjú ẹ̀. Ibi tí mo ń lọ lélẹ̀. It's allowed for you to celebrate your achievement. It's part of life. Because when you celebrate your achievement, at times you don't mean to oppress people. You just want to make yourself happy. You just want to make your family happy. You just want to get back to some people. Don't it work me? But ṣé wá ra wọn kan wà nígbà tó bá ṣe tán yẹn, wọ́n wá gbé torchlight, wọ́n wá gbé àdògán, wọ́n wá gbé àáké. They want to cut you down because they envy that life tó ṣe gbé yẹn. Tí wọ́n bá wá rí gbé, wọ́n wá fi rọ́, wọ́n wá máa kó irọ́ jọ. Àwọn náà ṣe gbá, àwọn náà ṣàwo. Tó o bá ti jogún irọ́ tán, o ò lè jọgbọ́n òótọ́ sí o. I used to tell you guys that gbogbo ayé tá ń gbé yìí, nígbà tí agbára wa gbé aṣọ, tí ojú wa gbé powder, at 50 a máa descend. Ojú oníkálùkù ajá. You have to be focused. You have to be focused in life. Secret tí mo fẹ́ sọ fún yín nìyẹn. You o gbọ́dọ̀ wà focus yẹ. Sori hours tí imagine nígbà tí ilé yẹn jáde, everybody bẹ̀rẹ̀ sí ní sọ kíníkan. Funny enough, ó ní lady kan tó ní issue gbà yẹn. Tó ní èèyàn kan ló ní ilé èèyàn kan. So I was forced to put the document of my house. Sí pé kọ́ máa ní pé èmi náà mo gbé document yẹn sí. Nígbà tí mo gbé document yẹn sí, wọ́n wò pé kò sí nǹkan tá lè fi cut ẹ̀ down. Wọ́n wá lọ jókòó, wọ́n re-strategize. Ẹ má gbàgbé wípé nígbà tí mo ń ṣe project yẹn, èmi nìkan ni mo strategize fúnra mi. So èmi tẹ́ ń bọ̀ wá bá, èmi gan gúdúgúdú mi ò gbádùn. Torí pé it takes ẹni tí ò gbádùn láti ṣerú project yẹn. Ẹni tó gbádùn kan ò lè dá ṣerú project yẹn. Ẹni tó gbádùn kan kò lè dá jókòó kó o pé jẹ́ ń ṣe báyìí, jẹ́ ń ṣe. Go and watch that video. Go and watch before and after. Mo tún wá ń lọ, mo tún fẹ́ wọnú ayé sí. Mo fẹ́ wọnú ẹ̀, mo fẹ́ enter ẹ̀. Nígbà tí ogun yẹn dé, àwọn kan ní ẹ má bara aṣọ mọ́, ẹ má bara gbákiní mọ́, ẹ má bara kí. But wọ́n jẹ́ lọ. Ẹ mọ̀ ọ̀nà tí wọ́n jẹ́ lọ nítorí pé aṣọ nìkan kọ́ ni mò ń tà. As a woman, o gbọ́dọ̀ focus. Focus ló máa jẹ́ kó ní business méjì, mẹ́ta, mẹ́rin nílé ayé. Focus ni. Focus ni.
tó o bá ti ní focus ó máa lágbára. Ó máa lágbára. Nígbà tí gbogbo ẹ bẹ̀rẹ̀ kí lẹ tí mo ṣe mo switch sórí property nítorí pé èmi náà ti mọ̀ pé business tó ń lọ yìí tó bá dijọ́ kan tí kò bá function mọ́, so mo ti invest sórí properties, mo ti invest sórí àwọn nǹkan kan kékèké because you don't see me in party. Kò ń lọ party, kò ń bá àwọn èèyàn ṣe, ó ní ìgbéraga. Ìwọ gan ní ìgbéraga pẹ̀lú poverty ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu. Sórí àwa tí wọ́n fi mọ́nítọ̀ ayé tèmi yẹn tó fi mọ̀ pé mi ò bá àwọn èèyàn ṣe, àwa sì yẹn lèmi fi ń wò ó pé ọ̀nà yìí lè má lọ mọ́ lọ́la, ọ̀nà yìí lè má lọ mọ́ lọ́túnla, ọ̀nà yìí lè má lọ mọ́ níjọ́ mẹ́rin, ọ̀nà yìí lè má lọ mọ́ níjọ́ márùn-ún. Mo ti prepare ara mi ò dẹ̀ yé prepare ara mi dọ̀la. Tẹ́ bá wò mí dáadáa rí pé mo jẹ́ ẹ̀dá kan tó mind business ẹ̀. Tẹ́ bá wò mí, ìka ẹ̀dá ló máa ní Lizzy compete or Lizzy nílara àbí Lizzy bitter. Ìka ẹ̀dá ló máa sọ bẹ́ẹ̀. Ìka ẹ̀dá ló máa ní Lizzy bitter, Lizzy nílara, Lizzy because mi ò mọ̀ pé anybody exist. Tí n bá jí, àwọn tó bá mi sùn tó bá mi jí ni mo rí. People like Àríkẹ́, àwọn ọmọ tó ń bá mi gbé. People like ọkọ mi, àwọn tí mo rí nìyẹn. As a matter of fact, nígbà téèyàn bá ń sùn, àwa ò sùn. Nígbà táwọn èèyàn bá ń jí là á fẹ́ sáré sùn 2-3 hours. Òru la máa ń strategize. Ẹ jẹ́ àgbà báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Tá bá jí, ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Few days ago, mo wà nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ ti wò pé Lizzy ó lọ lóyún. À ń kọ́ ní àwọn bímọ, Lizzy lọ bímọ. Ṣé mo sọ fún yín pé mo lóyún ni? Èké fọ́ ojú yín. Ṣé mo sọ fún yín pé mo lóyún? Ìlú òyìnbó yẹn mo ti lọ ṣe business mi, àwọn tó ralẹ̀ lọ́wọ́ mi. Mo ti lọ kó dọ́kúmẹ̀ntì wọn fún wọn. Mi ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn rí, mo ti lọ, mo ti bọ̀. Mo tún ti resume síbi iṣẹ́ báyìí. Tí n bá wà nínú site, a máa ṣèpolówó, a máa wọn gbá, a máa wọn wo, kò sí ẹ̀dọ́ Ọlọ́run kankan tó rí mi o. Gbogbo mo ń ṣiṣẹ́ yẹn wọ́n rí mi o. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá ń dáwó ilẹ̀ wọn ò ní rí ẹ o. Tó bá fẹ́ ra ilé wọn ò ní rí ẹ o. Tó bá fẹ́ ra mọ́tò tó ń dáwó wọn ò ní rí ẹ o. Ó dijọ́ tó bá fẹ́ celebrate achievement ẹ̀yàn kan tó rí ẹ. Tó bá wá strong, wọ́n á pa ẹ́ sórí achievement yẹn. Or kí wọ́n cut ẹ down sórí achievement yẹn. Sẹ́ni tó rí ẹ. Kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó rí ẹ. Ẹ jẹ́ ká tún lọ, ẹ jẹ́ ká tún go deep. Bọ́sẹ̀ Àlàó, don't go my love. Is this your gift for Val? Thank you. Mo rí o, Bọ́sẹ̀ Àlàó. Ẹ̀yin èèyàn mi ẹ bá mi patronize the sister mi dáadáa. Very humble, very respectful. Bọ́sẹ̀ Àlàó, thank you for the gift. Mo ṣe ń rí ni. Thank you so much, so much, so much, so much. Thank you. Mo ti lò ń bẹ̀ gan fine. Bí mo ṣe dé lánàá ni mo ti rí. Thank you. Ìrèdí méjì ẹ wò. Ó ní ọmọ mi kan ìrèdí méjì. Ó ń ta ọ̀gbọ̀nà. Ó ń ta gàrí, òun náà ti bá mi gbé wálé. Ẹ rí ẹjọ́ ìrèdí méjì. Lára àwọn ọmọ wa ni Lizzy Warrior. Ẹ bá mi support, ẹ bá mi rà. Ọmọ yìí wà ní Polytechnic. Fúnra ara ẹ̀ lòun náà ń ṣe kíni. Nínú àwọn ọmọ tí mò ń kó kiri ló ń hustle. Ẹjọ́ ìrèdí méjì òun rèé. Ẹ wo gàrí tó gbé wá. Gàrí Ìjẹ̀bú ẹ ti rí. Asholi Cosmetics mo rí nǹkan tẹ́yin náà gbé wá fún mi. Aruki mo rí nǹkan tẹ́yin náà gbé wá fún mi. Ẹ̀yin èèyàn jẹ́ bá mi patronize àwọn èèyàn mi. Àríkẹ́ woman tó gbé atawa fún wájọ yẹn ńkọ́. Alpha and Omega. Ẹ jẹ́ bá ń wo orúkọ wọn. Kò tó cut èèyàn down. Kò tó hate èèyàn. Kò tó pèèyàn lórúkọ àgàgà tó bá jẹ́ ni tó jẹ́ celebrity. Take your time. Lọ sí timeline wọn. Lọ sórí Instagram wọn. Wò wọ́n. Iṣẹ́ wo lẹ́ni ń ṣe. Imagine recently èèyàn kan ní where do you guys see money?
pé what do you do for èèyàn wá bá mi pé what do you do for a living ó wá bá mi bẹ́ẹ̀ pé what do I do for a living. ṣé kò fọ́nì kéèyàn wo Lizzy Anjorin ṣùṣù kó ní what do you do for a living kì í ṣe tẹnu tó bá jẹ́ iṣẹ́ lówó tó bá jẹ́ pé béèyàn ṣe ń ṣiṣẹ́ nìyàn ṣe ń ní owó ó yẹ kí n lè ṣe owó Dangote bó iṣẹ́ kọ́ lówó ìyá mi bàbá mi tó ń wò mí iṣẹ́ kọ́ lówó àlùbáríkà lójú. máa fi orúkọ wọn sí ìsà bá mi kọ́ sọ́dà má lè fi sí kinní. iṣẹ́ kọ́ lówó tó bá jẹ́ pé ọ́zù iṣẹ́ deep down nínú gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí ẹ mọ̀ pé tán bá ní ọmọ ṣiṣẹ́ tẹ̀ bá ní ṣe àbòsí láyé ẹ mọ̀ pé Lizzy Anjorin ń ṣiṣẹ́. àwọn tí wọn kì í wá ń ṣiṣẹ́ tó jẹ́ pé irọ́ náà wá ń pa fún yín àwọn òyìn lẹ máa ń tẹ̀lé ẹ tẹ̀lé wọn but ẹ má wàá fẹnu bayé àwọn tó ń ṣiṣẹ́ jẹ́ torí ọmọ yín torí ẹ̀yin náà. torí àtúbọ̀tán tó lajú báyìí orí pé ẹni yìí ṣiṣẹ́ ó dẹ̀ rí pé eléyìí irọ́ leléyìí ń pa eléyìí ò ṣiṣẹ́ kò sí èèyàn bá ń parọ́ ẹ máa mọ̀ ẹ kọ̀ éètì èèyàn kan ní bóyá nítorí ẹ̀yin lẹ mọ̀ tẹ éètì ẹ̀ kò yé mi bò téèyàn bá ń ṣiṣẹ́ ẹ jẹ́ káwọn pé eléyìí ń ṣiṣẹ́ ẹ wá máa réètì ẹni tí ò ṣiṣẹ́ tó yẹ pé fake life irọ́ gbogbo ẹ̀ ló fi ṣe gbogbo ẹ̀ ẹ̀yin náà máa lọ́mọ ẹ mọ̀ pé àwọn ọmọ yín wo nǹkan tẹ̀ ń ṣe. àwọn ọmọ yín wò nǹkan tẹ̀ ń ṣe mo ń bọ̀ ok later bá mi type Àríkẹ́ àwọn ọmọ yín wò nǹkan tẹ̀ ń ṣe tí n bá sọ fún àwọn èèyàn kan wá ralẹ̀ ẹlòmíà ní alájà mi tí fẹ́ ralẹ̀ ń sìn kí ni wọ́n ṣàfẹ́ skill sílẹ̀ kò sí tó kàn mí ẹ jẹ́ sọ fún yín nípa ilé tí n bá ní ẹ wá ralẹ̀ ilẹ̀ tí tèmi bá sọ wípé obìnrin ni mí ilẹ̀ tèmi bá sọ pé kẹ́ ẹ rà ó pín sí méjì ó pín sí mẹ́ta ẹlòmíì tó bá ní ẹ wá ralẹ̀ á lọ bómi á lọ rà. mo bá kọ́sọ́mà kan sọ̀rọ̀ recently wọ́n ralẹ̀ lọ́wọ́ mi wọ́n wá ní kí ọ̀rẹ́ wọn kan rà wá ní Lizzy ó ṣàṣọ oríṣiríṣi Lizzy wà ókè ó ṣe gbà ó ṣàwò ó ṣe kò bó bá ṣàsùn ilẹ̀ ó ṣe gbá ó ṣàwò mo wá sọ fún mọ́mì yẹn mo ní kò lè yé wọn ọ̀dọ̀ àwọn tán ti máa lọ ralẹ̀ ọ̀dọ̀ àwọn tó máa talẹ̀ fún wọn tí ò ní mójútó tẹ́ bá ralẹ̀ lọ́dọ̀ tèmi màá bá yín sì kí ọ̀lẹ́ yín di ọjọ́ tẹ́ bá tó dé àbí ọjọ́ tẹ́ bá tó sanwó tán ṣe rí ilé ayé yìí kẹgún yán ní odó kẹsì bẹ́ẹ̀ nú ìpẹ̀pẹ́ tó máa yó máa yẹn tí ò ní yóò ní yó. kí wọ́n máa tẹ̀lé kán ta ilé ní wọ́n náírà ẹni tí ò ní rà kí n pé kò lówó yẹn kò kàn ní rà ni torí a ti kọ́ pé kò ní rà. tí wọ́n bá dẹ̀ ń ta ilé ní 1 million ẹni tí kò ní wọ́n kọ̀bọ̀ lákàùntì tọ́lọ́n bá kọ́lé mọ́ àwa láyà bá wọn rà kọ́lọ́n kọ́ mí èmi o kọ́lọ́n kọ́ mí mọ́ àwọn tó máa ṣe rere láyé. èmi ni mo ń sọ o kọ́lọ́n kọ́ mí mọ́ àwọn tó ń ṣe rere láyé. First key to success is to mind your business. First key to business. Second key to business, before you judge, study. You need to study before you judge. Do not judge based on irọ́ tí wọ́n pa àbí wọ́n sọ pé ṣe nǹkan tó jẹ́ kí Nàìjíríà wà backward nìyẹn. Tí wọ́n bá ti gbé story nípa ẹ̀dá kan báyìí ẹ máa tán lọ kò sẹ́ni tó máa wò pé ẹni náà ní platform jẹ́ kí n lọ sí platform ẹ jẹ́ kí n study ẹ̀. Do not judge anybody. Sori moment tó fi ń judge yẹn tí wọ́n ń waste yẹn moment yẹn làwọn kan fi ń pa millions. Do not judge without study people. Àwọn wo ló ń ba ayé jẹ́? Ṣé mọ̀ pé àwọn tó ń ba ayé jẹ́ jù nìyà ń jẹ jù? Àwọn tó ń ba ayé jẹ́ jù òun nìyà ń jẹ jù. Ẹ lè ráwọn tí ó ń tún ayé ṣe kíyà jẹ. Kọ́lọ́ńkọ́ gbogbo wa mọ̀ ṣe. Tí bá ní ẹ̀yin obìnrin ẹ ra sóyòyò ẹ para ẹjọ́ tẹ bá ra sóyòyò tẹ bá fún àìtẹ pupa tọkọ yín bá fún yín lówó àbí
boyfriend yín dàṣí lówó ṣé mi lẹ fẹ́ kó fún èmi kọ́ lẹ fẹ́ kó fún inú tèmi dá lèmi ṣe ní à ẹ̀yin èèyàn mi ẹ wá ṣe báyìí ẹ̀yin èèyàn mi ẹ wá ṣe oríire that is my heart and that is what is working for me heart mi ti pave way fún mi heart mi ló ń ṣínà fún mi heart mi ló ń gbé mi ga heart mi ló ń gbé mi lọ sí places my heart towards people wọ́n ní ilé làwọn òkà tó sọmọ lórúkọ my heart ọkàn mi sí àwọn tó ń bá mi gbé àwọn tó ń bá mi ṣiṣẹ́ àwọn tó ń bá mi rìn àwọn ọ̀rẹ́ mi ẹbí mi ará mi ọkàn mi sí wọn I don't need to keep quiet and be lying using fake accounts using fake blogging using fake YouTube to be writing by promoting myself on fake. I don't need it. If I'm doing well, you might not see it today. You might not see it tomorrow. But tí time kan bá wà, ẹ mọ̀ pé àwọn eléyìí ń ṣe dáadáa. Alákìjà, yìí tẹ́ bẹ̀ sí ní gbórúkọ wọn. 20 years ago àgbórúkọ wọn. 10 years ago àgbórúkọ wọn. À ń gbórúkọ wọn bọ̀ kò dàbí. Yeah, bóyá bí 2, 3, 4, 5 years ago sísìn à ń gbórúkọ wọn. Orúkọ wọn Dangote tá à ń gbórúkọ ẹ̀ lénìí. Èní kọ́ ló bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ti pẹ́. Àwọn tó ń gbé fake life yẹn àwọn tó jọ ń lo fake life yẹn ó máa rẹ̀ wọ́n lójú ọ̀nà tó bá yẹ ẹ̀ mọ́ àwọn tó ń ṣe dáadáa. But you need to be focused. You need to pay attention to your own life. You need to pay attention to your own life. You need to pay attention to your own life. Mo ní kó ralẹ̀ àwọn kan mo rẹ́ni tó bẹ̀rẹ̀ sí ní dá 50,000 lórí ilẹ̀ táǹtà ẹ̀ mo rẹ́ni tó dá 1 million mo rẹ́ni tó dá 2 million upward rí wọ́n gbà tó ń dáwọ́ yìí sìn yìí wọ́n ń pìyẹ́ ò dáhùn ẹlòmíì ọ̀dọ̀ mi ló ti gbọ́ polówó ó lọ ralẹ̀ ń bò mí àwọn tó ralẹ̀ lọ́wọ́ tèmi yẹn tó bá padà kọ wá máa pariwo wọ́n ṣẹ́ṣọ́ ni wọ́n ṣògùn owó ni wọ́n gbé kinní kan ni nígbà tí wọ́n ń pè ẹ́ kí ló ń ṣe tó bá pay attention sọ̀rọ̀ mi wàá mọ̀ pé èèyàn tínú ẹ̀ mọ́ ni mí wàá mọ̀ pé I'm a straightforward person tó bá fẹ́ ralẹ̀ lọ́wọ́ mi máa sọ fún ẹ document báyìí ló wà lórí ilẹ̀ yìí máa jẹ́ kó mọ̀ torí mi ìfẹ́ wàhálà eléyìí document báyìí ní eléyìí kò sí document eléyìí document kọ́lé tó bá ní alájà bá kọ́lé máa jẹ́ kó yé ẹ ṣé open project lẹ́fẹ̀ẹ́ or close project open project means pé kí lẹ fẹ́ kọ́ duplex yẹ báyìí ni máa gbà but gbogbo bí tá bá ti ra pákó block ogbon ẹ máa ní receipt wọn lọ́wọ́ ẹ̀yin lẹ máa transfer owó sí wọn gan direct but máa gba owó tèmi open project yẹn but close project okay èlò lẹ́ni 10 naira lání okay èmi náà máa yọ tèmi bẹ̀ but èèyàn mẹ́rin ló lè ṣe open project ẹlòmíì tẹ́ bá ti kówó fún tẹ́ bá kó 10 naira fún akọ́ mú 9 naira á lọ fi gbọ́ bùkátà rẹ̀ ná á wá mú 1 naira á wá máa bá yín ṣe lé yín níràlẹ̀ even fence tí mo ń ṣe fún àwọn client mi do you know how much I spend on fence owó tí mo fi ń ṣe fence can actually take your house to linted go and ask anybody when you buy land from me owó tí mo fi bá yín ṣe fence owó tí mo fi ra gate tí mo fi settle pé ọmọ onílẹ̀ má dé bẹ́ẹ̀ mọ́ á gbé ilé yín dé linted. bọ́tá lórí mi lẹ́nìí kò sẹ́ni tó rí mi kò sẹ́ni tó rí mi gbogbo ẹni mò ń talẹ̀ mò ń ṣe gbá mò ń ṣàwo kò sẹ́ni tó rí mi ẹ̀yin náà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní dáwọ́ lẹ́yìn kò ní sẹ́ni tó máa rí yín tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní kọ́lé yín kò sẹ́ni tó máa rí yín just like ẹ ra sóyòyò ń sìn tẹ́ bá ra sóyòyò lọ́wọ́ mi kò sẹ́ni tó rí yín tẹ́ bá sọ fẹ́ lómi pé jẹ́ kára cream Lizzy ó lè ní ó ti wọ́n jù tóun ibì kan lòun lọ ra chip nígbà tí wọ́n bá ra tiẹ̀ tí skin ẹ̀ ń glow tẹ́jọ́ dé party táwọn èèyàn wù ẹ́ á wá bẹ̀rẹ̀ lára á ní kí ni wọ́n ti dopa eléyìí kẹ́ á wá máa bẹ̀rẹ̀ sí ní ba tiẹ̀ jẹ́ nítorí pé kò ṣe kí ni kò focus kò dẹ̀ pay attention. ẹlòmíì irun ẹ ti ń gbá rìfàsì lọ irun ẹ ti ń rejẹ lọ tábà ní ẹ ra kí lórúkọ ẹ
kí ni ta fi ń ṣerun àwọn kit irun yìí hair food dandruff jam àgbákò ẹ fi ṣerun kò ní dáhùn torí ẹ bá wá di orí dáàdì mi àbìjà tán àwa máa envy ọ̀rẹ́ ẹ̀ tó nírun nílé ayé. You need to be focused in everything. You need to pay attention to yourself. ẹlòmíì wà ó ní àrùn lára ohun tó fẹ́ fi gbọ́ àrùn yẹn kò ju 10,000 naira lọ. ẹlòmíì tó fẹ́ fi gbọ́ àrùn ara ẹ̀ kò ju 1,000 naira lọ. bó máa ignore nǹkan tó ń ṣe yẹn ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa gbé sórí. ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa gbé kárí báyìí. Meanwhile òun gangan health ẹ̀ need attention. ẹlòmíì wà skin ẹ̀ need attention. ẹlòmíì irun ẹ̀ need attention. ẹlòmíì ẹnu ẹ̀ máa ń já sánsán ó need attention. kò ní pay attention. nǹkan tó máa wá kiri story ta ló ń rè ní lọ́wọ́ story tó yẹ pé tó bá gbọ́ tán àbí tó bá kà tán àbí tó bá rí tán kì í ṣe pé wọ́n fẹ́ fún ẹ lówó. ó mà ṣe ó mà ṣe o ó mà ṣe o nǹkan tó yẹ pé tó bá ti gbọ́ ẹ mọ nǹkan tó ń jọ ẹ mọ nǹkan tó jẹ́ scandal ni ẹ mọ nǹkan tó àwa àyà ti yí débi pé tán bá bẹ̀rẹ̀ ariwo òkìkí wọlé ọlá ni. You don't understand bí wọ́n ṣe ń pò kìkí yẹn lówó ń drop sákàǹtì mi Lizzy o Lizzy Anjorin gbogbo nǹkan tó ń sọ kò yọ nǹkan kan. bí wọ́n ṣe ń sọ èmi ti ń pay attention mo ti ń pay attention sáwọn nǹkan kan. Okay ó kú báyìí kí n ṣe okay ó kọ̀nà báyìí kí n gbà okay ó kú báyìí kí n ṣe. ìjọ tí bàbá yẹn sọ pé tí mi ò bá nílé nínú ibẹ̀ yẹn mo lè bóun ṣe interior lé òun bóyá sọ tán kí wá òpá sórí ta ló ń rìn Àríkẹ́ èèyàn báyìí náà ṣe ọpọlọ tèmi á sọ mi kébì náà ra lé síbẹ̀. ṣé ọpọlọ mi máa sọ pay attention to everything. tí n bá rí scandal ẹlòmíì máa pay attention sí kí ló ṣẹlẹ̀ tẹ́ni ṣe báyìí so kíní ìbáyìí náà lè ṣẹlẹ̀ sẹ́mi náà màá kẹ́kọ̀ọ́ tèmi níbẹ̀ but mi ò lè ẹ̀ǹdí òkín rọ́mọlàkejì mi kán máa shred ẹ̀ àfi tó o bá wá fún mi o tó o bá wá fún mi ò lè escape mi o. mo fẹ́ fi àsìkò yìí wọ́n nu olórí bobo kan tó wà ní YouTube wọ́n pè lẹ́sẹ̀mc torí pé àwọn èèyàn kì í rí yín o tẹ bá bẹ̀rẹ̀ ti yín tí Lizzy bá bẹ̀rẹ̀ tiẹ̀ jẹ́jẹ́ mo gbé Mr. Lawal sórí kí lorúkọ ẹ̀ Instagram tí mo fi ṣe ẹ̀yẹ pé mo dẹ̀ serious. Let me tell you something. If you I don't know kó o fẹ́ mẹ̀kútúrú tó bá ti ń ṣe business àwọn obìnrin máa wá fún un kámẹ́ tí wàá sọ pé o fẹ́ ọkùnrin tó wà okay. Yes àwọn client máa ń ta sí Mr. Lawal dáadáa àwọn like wọn ṣáwọn lè lọ fún private dinner. Yes sure àwọn client máa ń sọ but the fact remains that ọkọ mi ni mo fẹ́ mi ò fọkọ lọ́kọ. My husband is very trustworthy straightforward for now mi mọ ọ̀la. Quote, when you have a man in your life, if that man is straightforward, loyal, is for that moment, as a woman, don't expect much from men. Do not expect much from them. You don't understand? As at today, tí mo ń sọ̀rọ̀, as at ẹni yìí, Mr. Lawal, I call him Mr. Lawal because orúkọ tí mo ń pè wọ́n nínú ilé ó ti sweet jù, so mi ní fẹ́ kẹ́ mọ̀. Mr. Lawal is a very plain man and I'm a very plain woman too, and thanks to him, thanks to Arike, thanks to people that are close to me, àwọn náà jẹ́ kẹ́ mọ̀ irú èèyàn tí mo jẹ́. Because tó bá jẹ́ pé nǹkan táwọn èèyàn máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ di real Lizzy. Èmi mo dẹ̀ simple jù, èmi mo fúyẹ́ jù, mi dẹ̀ kí n bínú. N tó bá mú mi gbé tọ́ parí ó ti fẹ́ débi ẹ̀mí mi nìyẹn. Mo dẹ̀ hate òṣì, mi like òṣì rárá. Now
mo ṣàwàdà because I just want everybody to be fine. A lot of people are going through so many things in life. So my own platform, ẹ rí pé àpọ̀ mo máa ń sọ fún yín, à ń ṣe 10 million, à ń ṣe 5 million. We are just 1.5 for very long time. But sharing about 1.5 tó ń tẹ̀lé mi yẹn. Kí ni èrè tó fẹ́ jẹ lórí platform mi? I put smile on their face. Ẹlòmíì tó bá crack joke kan fún báyìí, ó ti gbé burden tó pọ̀ kúrò lára ẹ̀. Ó máa rẹ́rìn inú ẹ̀ máa dùn. Wọ́n wá dẹ̀ gbalada lọ́dọ̀ Ọlọ́run. So I don't live fake life. You don't need to know pé mo tó báyìí, mo jẹ́ báyìí everyday. I crack jokes. Máa rẹ́rìn gan. Mo wá gbé Mr. Lawal wá o pé okay o. Ẹ tẹ́ fẹ́ jẹ kókó Mr. Lawal, which is true, mo mean ẹ̀. Mi ní kẹ́ má jẹ kókó yàn Mr. Lawal. Ṣùgbọ́n ẹ settle èmi ẹ fún mi lówó. Mo ti sọ fún ẹ̀yin obìnrin lọ́jọ́ tó ti pẹ́. I told you guys, especially women. I said engage yourself. Tó bá tó obìnrin ṣe, kò sí gìrì lẹ́yìn àparò. Àbí lọ́rùn àparò náà ń pè. Anybody tó bá fẹ́ jẹ kókó yàn mọ́kọ ẹ̀ is highly welcome. Àìtó obìnrin ṣe lobìnrin fẹ́ kú. Wallahi sumobila. Àìtó obìnrin ṣe ni kíni lobìnrin fẹ́ kú. Tó bá tó obìnrin ṣe psychologically, everything is not money. Everything is not about money. Tó bá tó obìnrin ṣe psychologically, torí nǹkan kan ló kọ́ máa wá du ẹ̀mí ẹ̀. Wá du ẹ̀mí ẹ̀. Tó bá dẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀mí ẹ̀. Tí ọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí ní yàwọ́, ìdá kó filẹ̀, ọkọ máa pàṣẹ lọ. Mo wá sọ pé kókó yàn mọ́kọ mi o, àwọn tó fẹ́ jẹ o. SMC 2019 ló bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún actress kan. Mo dẹ̀ ti sọ fún SMC actress tó ń ṣiṣẹ́ fún yẹn. Mo ní strong case pẹ̀lú ẹ̀. Àwọn èèyàn ló bẹ̀ mí kí n ṣe hold ẹ̀ on. Mo dẹ̀ hold mi dẹ̀ kí n ṣe oníjàngbọ̀n ẹ̀dá. Mo sọ fún SMC má kọ nǹkan tó ní ṣe pẹ̀lú èmi àti ìdílé mi mọ́. SMC tó bá tún kọ nǹkan ẹyọ kan ṣo máa ṣe ń jàǹbá. And not only you SMC, gbogbo ẹ̀yin tẹ́ handle YouTube yẹn ni, do not write if you cannot promote me. Torí body dey pepper mi, ara ń kan mí. Mo máa ń ṣiṣẹ́ gan. Ara máa ń kan mí, mi ò ń sùn, mi rest. So if you cannot promote me, just leave me. Ṣé bí pé fídíò Mr. Lawal tí mo ní pé kókó yam, ó wá ní pé àwọn rí fídíò Mr. Lawal o. Pé pẹ̀lú ọmọ kan, wọ́n rí nude picture Mr. Lawal di Mr. Lawal dúdú dẹ̀ gbé yẹn sí YouTube. Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́ àtẹn tó rán ẹ̀ ń ṣe láti 2019 tó jáwọ́. Yẹ́rí tẹ bá rí story mi tẹ máa lọ dárúkọ artist kan ẹ̀ ń kó bá artist yẹn ni. Ẹ̀ ń kó bá artist yẹn ni. Torí tí n bá tún dìde mọ́ mi ní dárúkọ yín orúkọ ẹni máa pariwo. Torí tí mi ò bá rí mi kì í sọ. Téèyàn ò bá dẹ̀ṣẹ̀ mi kì í lọ bá. Àwọn èèyàn gidi wà ńlẹ̀ mi ò dárúkọ wọn. Ẹni tí kò lè rajà ń ṣọ́ọ̀bù mi tí mi tiẹ̀ mọ̀ pé ó exist. Òun lẹni tẹ́ lọ ń dárúkọ ẹ̀. Tẹ́ bá ti rí story mi, ẹ rọra máa wo ohun ti yín. Ẹ ní láti lọ drag orúkọ ẹni yẹn wá mọ́. Wọ́n ní tí ìwọ bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí. Ọ̀rọ̀ tí ó kàn yín lẹ̀ ń dá sí. Ìjà tí ó kàn yín lẹ̀ ń gbé. Ẹlòmíì kẹ̀dẹ̀ ni ó ti ní tiẹ̀ lára against Lizzy Anjorin. Ẹ kàn sásábẹ́ kéèsì ọmọ yẹn ni. Ẹ fọmọ yẹn lẹ̀. Ẹ̀yin lẹ rí di dúdú Mr. Lawal, Mrs. Lawal tẹ́rí. Ṣèmi jọ ẹni tó pé tó bá jẹ kókó ọkọ mi. Mi ò ní gbé nǹkan mi wọlé kí n fọṣẹ fọ. Kí n fi microphone ẹ̀ kápálà. Ẹ níṣẹ́. Ọmọ ìbílẹ̀ ni mi ò mi ṣe English o. Wọ́n kọ́ mi nílé ọgbọ́n àtọ́ mi nílé ọ̀mọ̀ràn. Ẹ gbọ́ mi, béèyàn kan jẹ kókó Mr. Lawal, n tó lè dùn mí ni pé kẹ́ jẹ kókó, kẹ́ tí wá fẹ́ gbowó ń bẹ̀. Èmi ni mo wà ní in charge owó. Mi ò ní release owó. So ìwọ tó bá lọ jẹ kókó Mr. Yan kókó yàn Mr. Lawal ó lọ ṣe promo ni. Nǹkan tó dẹ̀ lè bí mínú nìyẹn ni pé kẹ́ jẹ kókó ara yín tán kẹ́ má fún mi lówó. Tẹ́ bá fẹ́ jẹ kókó wọn bẹ́ẹ̀ because ẹlòmíì wà tẹ́ pé kò shave. Tẹ́ bá mú kókó Mr. Lawal tẹ́ bẹ̀ tí ní jẹ́ńjẹkújẹ tẹ́ lọ fi irun bó gbogbo ọrùn microphone
ẹ máa dá padà fún mi, máa ra antibiotics kò dáa, ẹ má ṣe bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, let's be guided. Mo sọ message tẹ níyì pé ẹ jẹ́ ká focus. Ẹlòmíì tó bá gbé cocoyam lé lọ́wọ́, irú Mr. Lawal sí ọ̀rọ̀ máa jẹ àṣàgbákò, tó bá lọ gbé microphone cocoyam wọn lẹ́lòmíì lọ́wọ́ tí ò mọ̀ fi kàpàlà, tó bá lọ fẹyín bó gbogbo ọrùn ẹ̀, kí lè re tèmi? Torí gbogbo nǹkan lẹ máa ń rẹ́rìn sí, gbogbo nǹkan ló pín ìmọ̀ nǹkan tó máa ń pa yín lẹ́rìn. Tẹ́ bá fẹ́ ralẹ̀, àwọn kan ti sọ fún mi pé àwọn fẹ́ rí àtàǹpàròkọ Mr. Lawal, ṣé fẹ́ fi ṣoògùn owó ni? Ṣé fẹ́ fi àtàǹpàròkọ Mr. Lawal ẹ fẹ́ fi ṣoògùn owó? Àbẹ́ fẹ́ sún jẹ? Àwọn ẹlòmíì sọ fún mi pé kí ni àwọn nǹkan tí àwọn lè ṣe o, páwọn fẹ́ bá Mr. Lawal ṣe meeting, private meeting. A ní àwọn ilẹ̀ facing beach, nǹkan tó bá ti mú yín ra 2 acres, mo fún yín ní Mr. Lawal fún 5 hours, èmi dẹ̀ ni máa drive wọn wá facing beach. Tẹ́ bá ti ra 2 acres, ẹ ní Mr. Lawal fún 2 hours. Ṣé mo já yóò pa? Nọ́ní, wọn nílà nọ́ní. Use what you have to get what you want. Tẹ́ pé Mr. Lawal mo fẹ́ fi ṣe souvenir kí n lè rí lẹ́tà, ẹ já go on sàn, ẹ máa bẹ̀rẹ̀ rí, kí ló ń pa yín lẹ́rìn? Kí ni nǹkan tó ń pa yín lẹ́rìn? Pé èèyàn fẹ́ fi property ẹ̀ ṣe souvenir lórí kó lè rí lẹ́tà. Tẹ́ bá wá ra 1 plot, gbogbo private meeting tẹ́ fẹ́ ní pẹ̀lú Mr. Lawal kò ju 1 minute lọ, ní ìmọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe 1 plot, 2 plot 2 minutes. But tí tó lè jáwọ́ fún yín tẹ́ lè fi ní private meeting pẹ̀lú Mr. Lawal, òun ní kẹ́ra facing beach 2 acres, ìyẹn 2 hours lẹ́jọ́ máa fi wà. Màá tún wá fún ilé extra 2 hours promo, ó jẹ́ 4 hours promo, èmi dẹ̀ ni máa gbé wọn wá. Use what you have to get what you want. Ohun tí ò yẹ̀yìn èèyàn ni pé àgàgà ẹ̀yin obìnrin, òun ni wípé tó o bá cooperate wọn á yọ ẹ́ setting. Kán yọ̀yàn setting yẹn dẹ̀ ni ò dáa. Kán kúkú kárí èèyàn àlọ́hùn pé kíní yìí o, à ń lọ ṣe kíní yìí o, wọ́n gbé lọ, kò sí náà fẹ́ fi ṣe. Èèyàn kan ní hoodlum ni mí, ẹgbẹ́ ṣé hoodlum ni mí bẹ́ẹ̀ yẹn? Mo kò wà nice ni, mi ò lè jẹ́ tán, mi ò dẹ̀ lè gbé lọ anywhere. Ilé ayé yìí láti bá àwọn kan ní kí la mú wáyé, kí la máa mú lọ́rùn. Cocoyam wà nù tán mú wáyé, wọ́n dẹ̀ máa mú padà sọ́rùn, sáìsì ló yàtọ̀. Kí ló fẹ́ nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí? Honey, you want to use your husband to do souvenir, to do trade by barter. Is it not my property? Wọ́n ní use what you have to get what you want. So if Mr. Lawal no go for, I no know. Ṣé tó bá jẹ wà nílé for 4 hours tí wọ́n fẹ́ fọ́ọ̀kì ni? Èmi ò mọ̀. Ẹ gbọ́ Àdìkẹ́, tí Mr. Lawal bá lọ fún private meeting fún 4 hours, tèmi wà nù mọ́tò nsàlẹ̀ nígbà wọ́n máa fọ́ọ̀kì. Èmi ò mọ̀, wọ́n máa fọ́ọ̀kì ni. That one no be palliative o. Palliative wọ́n ń gbé yẹn lọ ní o. Wọ́n lọ ń lùtù yẹn. Eléyìí ò ń ṣe looting. This one is like, kò yé yín, this one is not looting. Kò yé yín, òyìnbó yóò yé yín. This one is not looting. This one is 4 hours souvenir, 2 hours souvenir, 1 minute souvenir. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin aládàáni kan jẹ ni nítorí dẹ̀ ṣe máa ń yọ yín ní setting nìyẹn. Tó o bá rí ọkọ ẹ, tó o bá mọ̀ pé wọ́n ń ṣe sí, tètè cooperate kí tiẹ̀ má gbé. Wàá bẹ̀rẹ̀ sí ni máa gba ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́rẹ́. Ìgbà tá bá gbé wọn lọ fún souvenir for 4 hours, ta rí customer 10 lọ́sẹ̀ kan, that is 40 hours.
ngbà tọ́rùn Mr. Lawal bá mi légelégelégelégé báyìí ṣé kò ní padà òun kò ní corporate kí ló wà ń bẹ̀ èèyàn kan ní can you agree you come and buy two acres of facing beach tí mi ò bá allow kọ́ra two acres facing beach tí mi ò bá allow 2 hours ni o but tẹ́ bá jẹ́ customer tó sanwó dáadáa máa fún yín ní extra 2 hours tí mi ò bá fún yín ní 4 hours private meeting ẹ sọ pé kì í ṣe mi. Olúwa pamí temp or something. Thank you. She said she's just looking at my skin. Yes, I have soyoyo. Momo fufu, see, this is very effective for skin. Momo fufu, very effective. And soyoyo, very beautiful for skin. Ó fine gan. Ó fine gan. Ó fine gan. Ó fine gan. Ojú tó pawó, this is for face. Ojú tó pawó, this is face butter. Ó fine gan ni o. Ẹ̀yin ẹ fi 2 acres of facing beach dán mi wò. So àwa ń sọ̀rọ̀ cocoyam SMC ó wá ní oní fídíò kan lọ́wọ́ why tó ṣe post fídíò yẹn ẹ jọ̀ọ́ ó ní fídíò kan lọ́wọ́ ìdí Mr. Lawal dúdú fídíò bá funfun ẹni tó bá lọ jẹ kókó Mr. Lawal tèmi ni pé ẹ make sure pé ẹ bàbẹ̀ jẹ́ èèyàn kan ní would Mr. Lawal agree I don't know mi ò gbénu wọn mọ̀ I don't know but Mr. Lawal is my property and I want to use what I have to get what I want. Yes. Buy 2 acres of facing beach. Ṣé tí ìyàwó bá pawó àti tọkọ pawó ṣé yẹn ò dáa ṣé ìrìn àjò ò ní dùn ẹ jọ kí lẹ fẹ́ mú wá kí lẹ mú wáyé tẹ́ fẹ́ dájẹ ná. How much is the land? Ẹ̀yin ẹ pè ìwọ fi 2 acres of facing beach dán mi wò ilé ọba ò lè bàjẹ́ mo dẹ̀ máa inspect ó ní mo sọ fún yín kì í ṣe pé gbogbo ibi tó dàbí iron sponge ẹ lọ fi bá gbọ́ ọrùn microphone jẹ́ gbogbo iṣu àti lọ bó lọ́rùn ẹ wá gbé padà fẹ́mi kò mí ní gbárù kókó yàn bẹ́ẹ̀ yẹn padà òun lẹ ṣe máa san damage ẹ san damage kẹ́ tó wọlé ẹ béèrè tẹ́ bá fẹ́ ra cream ẹ pè Àríkẹ́ 070 55 555 861. èèyàn kan sọ pé they will send you away pátápátá ladies of nowadays that is a lie. That is a pure lie. Kárìn kápọ̀ iye ló ń yẹ. That is a pure lie. If you think if your husband go out, you take your husband, kìnnì kan, your husband will leave you. It's a pure lie. Ẹ rò pọ́kùnrin gan, ọkùnrin gbọ́n. Ọkùnrin gbọ́n. What they want is beyond pussy. What men need is beyond pussy. That is what you don't know. Kí ni wọ́n fẹ́ ṣe? Kọ́ńfì nǹkan sì di gan. Ó máa expire. Èmi ni manager mi mò ń gbowó dání. Ẹ pé ìwé náà kọ́ mo èmi again. Ta ló sọ fún ipa gan nídìí wọn ní home? A ní kán máa báṣẹ́ lọ. Dáńgbọ́. Jésù o máa báṣẹ́ rẹ lọ. Jésù. Kiri kán ra facing beach. 2 acres kán ra 10. 4 hours. 10 ní 40 hours. Àwa gan nídìí wọn lé. What do you mean? Àdáni kan jẹ́ lèmi wá ṣe láyé. Ẹ̀rín lẹ máa rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rín lẹ́rìn. Kí ló ń pa yín lẹ́rìn? N tó ń pa wọ́n lẹ́rìn kò yé mi. Kí ló ń pa yín lẹ́rìn? Ẹ̀yin tẹ́ bá fẹ́ ralẹ̀ ẹ pè SMC mo ń bẹ̀ sọ̀rọ̀ for the last time. Do not write anything about me on your YouTube channel or something or Facebook or something. Don't just leave me. You know I don't hate you. But you want some platform that mo ti gba en block because bó ṣe ń ṣe yẹn má lọ farun orí wèrè tó ń gbèjà ó máa dùn ẹ́ gan. Tó tí wọn náà bá fẹ́ jẹ́ ńbẹ̀ ni kò jẹ́ ká mọ̀.
èmi ò láhùn rárá kò sí ń ta gbé wáyé but máa inspect ibẹ̀ kẹ́ má lọ mú because obìnrin mi kò ní shave gbogbo ibẹ̀ yẹn ó máa dàbí iron sponge ni ẹ bá dẹ̀ lọ fi iron sponge kẹ́ lọ fi bá ọgbọ́run cocoyam jẹ́ olúwẹ̀ ló máa wá antibiotics kiri àdúgbò ẹ̀ lè ṣe yẹn òun lè ti máa san damage ẹ̀yin tí kówó ṣàtiwọlé gbogbo ẹ̀yin tẹ́ bá ní irọ́ ni ẹ wá ra 2 acres of facing beach ẹ fi dán mi wò ẹ̀ta ló sọ pé àbèjẹ́ yóò rí flat tummy ẹ ẹ̀rọ mọ́ someone saying what kayamata wà ṣẹ́rí gbogbo yẹn ṣẹ́rí gbogbo kayamata yẹn já sí kayamata wà káyá méjì wà kí ló fún yín láti rántí pé ìgbà tẹ́mi bá ń gbé Mr. Lawal lọ èmi kò ti ní fi káyá méjì sí lára alẹ́ ẹ̀já mọṣẹ́ lé káyá méjì wà lára Mr. Lawal fúnra ẹ̀ ẹni máa kú pàdé ẹni máa pa ni kí ló ń ṣe yín lé ẹ máa rí ọkọ yín pẹ̀lú obìnrin ẹ máa pariwo ẹ máa ṣe ẹ ti máa lápàtẹ́ irọ́ ni o ẹ máa pẹ́ ọmọ tí bí ní aláyé wá fà kí ló fẹ́ fún mi fi nǹkan lẹ̀ fáwọn ọmọ mi ẹ̀ irú èmi ìkéde ni ẹ mọ̀ pé wàkàrà làá fi ń jẹun ẹnu mi ti fẹ̀ àìlè bribe mi ló máa méṣù dání torí tí wọ́n bá bribe mi tán lọ́jọ́ ṣe lẹ́yìn bí ìgbà tán fa nípò èṣù ni èṣù adẹ́gbọ́ṣẹ́ wọn téṣù táre èṣù bá ti lé. àǹtí Rótìmí ló ń pè wá yìí. tí wọ́n bá jọ irú skin gbọ́ pé Mr. Lawal lọ ṣiṣẹ́ lẹ́yìn ó lọ dá ṣe private inspection lẹ́yìn láyé pọ́n sẹ́tù ni bí ìgbà tán lọ fa nípò èṣù ni o bí wọ́n bá dẹ̀ fa nípò èṣù èṣù máa wà hàn ní téṣù bá dẹ̀ ti lọ wà hàn ní èṣù máa gbọ́ṣẹ́ wọn kán gbọ́ṣẹ́ èṣù ni so it's better kán jẹ́ kí n handle gbogbo situation láti ilẹ̀ ẹ̀rín lẹ́rìn ẹ̀ wá máa lọ àtúmọ̀ aṣọ ẹ̀ tó kù lọ́la kí ló ń pa yín lẹ́rìn they will use presidential package for me lè ṣe kí ló ń jẹ́ presidential package lè so you are so afraid that if your husband go out he will not come back so you are afraid that if your husband go he will not come back it's because ìwọ go lé tó o bá lé let them use presidential whatever let them use whatever they can use a ní pé owó lèmi bá deal àwa go ò fẹ́ wọ́n lé gbọ́ ṣá ṣe owó Michael cocoyam lẹ́yìn wá jẹ láyé wàá náwó àbí cocoyam lẹ́ wá jẹ oríṣiríṣi cocoyam ló wà ìmí tó bá fi sẹ́nu báyìí á tún ní kùkẹ̀ ìmí tó bá dẹ̀ fi sẹ́nu báyìí wàá máa gbé yín lébi tó le tó yọ̀ tó le so if they don't bribe me ó máa gbé yín lébi tó le tó yọ̀ ni kò lè tú kùkẹ̀ say in order kí wọ́n lè bá enjoy ẹ̀ kó lè tú kùkẹ̀ you bribe me I will drive him down there. Eleni teach me ẹni ní pé teach me how to be strong. Okay, Estella Smart, this is it. As a woman, engage yourself. If you want to be strong, engage yourself. When you engage yourself, you will be strong. If you engage yourself, you will be strong. Even if that man wants to go, ọmọ, when you have something tó ń lé tó ní project tó ń lé, òun máa sọ fún àwọn obìnrin pé ẹ wá ra ilẹ̀ lọ́wọ́ Lizzy Anjorin. Tí wọ́n bá ti ní project tó ń lé tó fẹ́ sanwó, tán bá lọ àwọn tán jọ lo presidential fúnra wọn náà jọ gbé councillor padà bọ̀ wálé. When you don't have a project, you tend to spend your time into petty things. Petty things. When you don't have project, when you don't have, you tell me man woyin, mi ríran iṣẹ́ ni mo máa ń ṣe iṣẹ́. Èèyàn kan ní ó máa gbé Mr. Lawal lọ. Tí wọ́n fẹ́ rẹ sọ́hun ni, wọ́n lè rẹ sọ́hun. Tó bá dé àfomi iyọ̀fọ́, a bá rí pé kí àfomi iyọ̀fọ́, àfọ̀ṣẹfọ̀ àṣàn. Àwa náà gbé sẹ́nu àfi kapala, àbí ká fi kọ jùjú àgbélẹ̀.
Boss said, darling, you want to come for Mr. Lawal? Don't forget, yo. You buy facing beach, yo. 2 acres, yo. If you come for Mr. Lawal, he will tell me. Kò tí ẹ ní láti sọ fún mi. Fóònù wọn lèmi gan ń lò. Àwọn gan ti mú fóònù mi lọ. So come for him, let's see. Which kind of salt? Normal salt ni. Normal salt ni. A fi yọ̀ fọ́, tẹ́ bá ti fomi yọ̀ fọ́. Ṣé ẹ worú ìgbín sìn? Ṣé pé ìgbín máa ń yọ̀? Tẹ́ bá fẹ́ fọ ìgbín, ẹ lo alum. Tẹ́ bá ti lo alum, ẹ ṣe wá buyọ̀ sí. Ẹ sóòkì ẹ gbogbo àkàrà mọ́ra. Ẹ̀yin náà dẹ̀ fi nǹkan yín kàpàlà. Ṣé ní 2021 yìí ọ̀rọ̀ cocoyam la wá já sí? Ẹ̀yin kan try yìí o. Ẹ jọ̀ọ́ owó ni mo bá dìú. Ẹ bá fẹ́ jẹ cocoyam ẹ fẹ́ mi lówó. Ẹ wá ra lẹ̀. Kò tí Mr. Lawal lò sí lórí souvenir cream o. Yé pé mara sóyòyò kan. Ẹ wá lẹ̀ ń wá 1 minute private meeting pẹ̀lú Mr. Lawal. Ẹ má ṣe yẹn o. Mo ládéhùn èèyàn tó ládéhùn ni mi o. Ẹ má bà gbogbo ẹ̀ jẹ́ o. Ẹ má bà gbogbo ẹ̀ jẹ́ o. Mr. Lawal lò sí lórí souvenir cream o. Ẹ má bà Àríkẹ́ ló wà lórí souvenir. Ìyẹn dẹ̀ máa kígbe pa yín ni. Fúnra ilẹ̀ máa return ẹ̀. Nígbà tí mo ṣe kí ni? You love Mr. Lawal. Thank you. He loves you too. Àwọn kan sọ pé they want to help me to take care of Mr. Lawal. Ṣé ẹ gbọ́ ni? A ní kẹ́ wá ra 2 acres. Ibo náà ti lọ sí school o. See, let me explain further. 2 acres of facing beach. 2 hours private meeting. 4 acres of normal dry land. 4 acres of normal dry. If you buy like 4 acres, you have 4 hours private meeting with Mr. Lawal. Then, if you're a good customer, I will now give you extra 2 hours promo. Mi ò sọ pé mi ò love cocoyam. I love cocoyam. But is there any crime in me using my cocoyam to sell my land? Is it your cocoyam? Is it your cocoyam? Why are you pitying me? It's my cocoyam. It's my property. I want to use it to sell my land. You want me to just keep the cocoyam? First meeting. After first meeting, if you want to do another meeting, you buy. Ó dàbọ̀ ẹ fi mí sílẹ̀. Ọmọ wa bá ń play. Wọ́n ti fẹ́ máa mú mi ṣeré. Ọkàn rẹ́rìn ni kí ló ń pa yín lẹ́rìn sìn? Why are you laughing? This is a very important topic. Is my cocoyam right? Yes. I love my cocoyam. But I want to use my cocoyam to sell my land. Is it your cocoyam? And you will give me what's it called? Damage fee in case you use your own iron sponge to destroy the neck of cocoyam so that I can take care of everything. Kí ni nǹkan tó lè ń bẹ̀ sí? Ẹ wá máa lọlé. Bá ń play kán máa lọ. So yo 50% off. Momo fufu for 72 hours o. For 72 hours. 72 hours mo fẹ́ fi ṣe promo yẹn torí mo dẹ̀ ṣẹ̀ dé ni. Mo fẹ́ fi ṣe ìyá káàbọ̀ ọmọ kúlé. Ẹ̀rín lẹ́rìn 72 hours. Àti irun àti full skin 50% discount off for 72 hours. Souvenir for land. My cocoyam, my sweet cocoyam, my ontupuke cocoyam is my cocoyam. Ontupuke. This cocoyam is very sweet. It's ontupuke. It's not cocoyam that one will be one side will be strong and one side will be doing bolo. No, it's my own tupuke cocoyam. So I want to use it to sell land. It's not a crime. So please, facing beach, who are available? Dry land, who are available? Ẹ ti gbọ́, ó yá, ayọ̀. Ojú wá sí mi ó ṣe nágóde. Oníṣẹ́ mi gan ọmọ Dangote. Sábàdàsá. Sábàdàsá. Sábàdàsá.
Àríkẹ́, èèyàn kọ́ ní ìyá kókó yá mò ń túpù kẹ́. Ayọ̀ play. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.